ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, Ìbàdàn ọmọ àjàgbéjẹ kára òun ọmọ fi kára òun forí mu, ọmọ akọ́tẹ́mọ̀sá ni bàbá yín jẹ́, ọmọ àgbọ̀n yá mọ̀mọ̀yà, Ìbàdàn mọ́jàmọ́jà gẹ́gẹ́ bó ti gbogbo kára wájú jọ sí, ọmọ Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun, Ìbàdàn ẹ̀mẹ̀tì ọ̀rọ̀ ẹ̀gàn Nafisat o, Ìbàdàn ẹ̀mẹ̀tì ọ̀rọ̀ ẹ̀gàn, ogun òkó Ìbàdàn rí, olórí ológun làwọn bàbá rẹ̀, ogun òkó Ìbàdàn rí, olórí ọlọ́lá làwọn bàbá ńlá bàbá yín jẹ́, Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrin lójú ogun, Nafisat o, ó jẹun ọmọ, ó tayọ, ó ní búrìbúrì báwọn jíjó ya lẹ́sẹ̀, láṣẹ Elédùmarè.